pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP bó ṣe ti fẹ́ fọ́ tán báyìí tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn gómìnà ni wọ́n ti fẹ́ fi ẹgbẹ́ òṣèlú ọ̀hún sílẹ̀ tán. Níṣẹ́ ni olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́ èèyàn gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé inú mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń gba ìgboro wípé ó máa kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí Ṣèyí Mákindé sì ti jẹ́ kó di mọ̀ wípé òun ò kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP náà ìlòun sì máa wà ní àsìkò yìí. Ẹ rántí wípé láti ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gba ìjọba lọ́dún 2023 ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà káàkiri ẹgbẹ́ òṣèlú ni wọ́n ti ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Kódà nínú ẹgbẹ́ òṣèlú PDP àwọn gómìnà tí wọ́n lé bíi 8 ni wọ́n ti darapọ̀ láàrin ọdún méjì sí ààbọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti lò lórí àlééfà. Èèyàn àwọn bíi gómìnà Kefas Agbu ti ìpínlẹ̀ Taraba, gómìnà Duye Diri ti ìpínlẹ̀ Bayelsa, gómìnà Sim Fubara ti ìpínlẹ̀ Rivers, àwọn bíi gómìnà Ahmad Fintiri ti ìpínlẹ̀ Adamawa, àwọn bíi gómìnà Peter Mbah ti ìpínlẹ̀ Enugu, àwọn bíi gómìnà Umo Heno ti ìpínlẹ̀ Akwa Ibom, àwọn bíi gómìnà Sheriff Oborevwori ti ìpínlẹ̀ Delta àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP tó yìí jẹ́ pé Ṣèyí Mákindé àti àwọn gómìnà bíi 3 péré kan ni wọ́n kù nínú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò yìí. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa wò pé bóyá Ṣèyí Mákindé náà yóò wá wọ̀rọ̀kọ̀ bí ṣàdá pàápàá nígbà tó ṣe ìpàdé pẹ̀lú igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí Alhaji Atiku Abubakar nílé olórí orílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ ajagunfẹ̀yìntì Ibrahim Badamasi Babangida ní ilé Babangida tó wà ní Minna ní ìpínlẹ̀ Niger, táwọn kan sì ń sọ pé Ṣèyí Mákindé ó ti fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC tí Atiku àti àwọn gbajúmọ̀ adarí ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n wà. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ni Ṣèyí Mákindé ló tú àṣírí lórí bọ́n ṣe ló fẹ́ kúrò nínú PDP tó sì jẹ́ kó di mọ̀ pé òun kúrò lásìkò tí ẹgbẹ́ ìgbìmọ̀ polongo ẹ̀ tó ń pè ní Omi Tuntun tí wọ́n ṣe wáàsí Ramadan ọlọ́dọọdún ilé 12 ọdún yìí tí wọ́n ṣe tó wáyé ní ìlú Ìbàdàn. Ìní gómìnà Ṣèyí Mákindé ti jẹ́ kó di mọ̀ fún gbogbo àwọn tó wà níbẹ̀ wípé inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ibẹ̀ ni òun ṣì wà o, àti pé títí di àsìkò tó ń bá wọn sọ̀rọ̀ ó ní ò tí ì sínú èròǹgbà òun láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Olúwaṣèyí ọmọ Mákindé jẹ́ kó di mọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ìpèníjà ó wà fún ẹgbẹ́ òṣèlú PDP tárò orokùn tárò ẹ̀dìyẹ, ṣùgbọ́n ó ní síbẹ̀ àwọn sì ń ṣe àtúnṣe láti rí pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ojú jìnjìn tóun ò sì ní fi ẹgbẹ́ náà sílẹ̀ lásìkò ìlàkọjá wọn.